ọlọtin iwa kan ni mo npe ni ah kin se ya posi mo se o kin se ọlọtin ni omo tin gbagbe ise o da keregbe bori kin se pe akeregbe lo da bori ile epo lo da bori we iwa lo ti e mo ọlọtin lale ni won ni abudo rira wa o ehe tori won fe ro mi lagbara eh agbara ise agbara iranu lo fe ru e so fun mo pe to ba ni ani rira wa iro ni o enu onu e eh to ba ye ki wole ma gbe pa sile kun e ma jadanu aye mi o ki lo saye e ah ni nkan to so yi ki n tete lo pe awon captain eh awon igodogodo kan ba mi mu e si ago ah were isi e ni abon so fun e pe mo ni gangangan iya po si eleyi to se oju were bo ti nkan to ba nse mi to ba ju were iwo to se pe agbaya dani dani ni e ha iya po si iya po si ilo go green lai lai